Ìjẹ̀bú ẹ súnmọ́ bí kẹwàá gbọ́ kí àwọn bàbá ẹ̀yìn. Ìjẹ̀bú ńlá o, Ìjẹ̀bú ńlá ọmọ èrè níwà. Ẹ̀yin lọmọ olówó ṣẹ̀ǹbáyé o, ọmọ aládìyẹ o, gògò mọ̀gà tí ń fẹ̀yìn ẹ̀yẹ bí awó kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀. Ọmọ ń ṣe ni níyàn o, ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ dákun má yọ̀ mọ́ ohun tí ṣe ni olè kúkú pẹ́ ni. Wọ́n ní kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ní olówó lọ́wọ́ o. Ìjẹ̀bú ńlá o, ọmọ èrè níwà. Ọmọ olówó ànẹ́tẹ́ nìyàn máa fọwọ́ bí ẹni fọyàn gan. Wọ́n fi pé bó bá wù Ìjẹ̀bú wà rẹ̀ ní rẹ̀ ní wíníwíní. Bó bá wù Ìjẹ̀bú wà rẹ̀ ní rẹ̀ ní wíníwíní. Bó bá wù Ìjẹ̀bú wọ́n fẹ́ ní wọn tó kù sọ́dún Alágẹmọ. Wọn kúkú mẹ́gùn wọn gbọ́ bàrà àárí o. Bí bàbá bàtì yín ló mẹ́gùn wọn gbọ́ rẹ̀ mọ́. Ọmọ onígbò mọ̀dé kan mo nígbò máwọ̀. Àjèjì tó bá wọ gbòòrò yóò sì dẹni ẹbọra.